Anta Mosque yin sin o tin wa nbi isoba 80 years ti o ti wa ade awata de nlo ladugbo yi na po de en todo na ni the only central mosque ti animbi moshashi bo de se kere to yi na adugbo to bi to yi awon yo to ngba is almost close to 1000 jomo gbogbo ita yi ni la man duro si de bi titi gbogbo na ni awon yan ma nduro si lati kirun o a de nfe iranlowo lori moshashi tori ki se nkan ti apa wa ka nikan ki olodun ki o ran enikan kan wa lowo nigbati ilu nla le yi fun muslim community there are two churches ti won la le fun and nipara leni churches to wa nipara will not be less than 20 central mosque kan eyo kan so yi lani ti moshalashi ba wa o rorun fun wa lati pepe sinu ijo e pe moshalashi kan sumole e o ya lo kirun nbe ṣugbọn ka ti ejo se moshalashi central wa e ka se ko joju ko wuyi keyan wo be kinu edun ka lejo de kan ba wa kinu kan ni muslimi ni won ni para leyin ta bere ise pelu block ti a ti se ati nawo to 4.5 million naira but a si n wo wi pe a si ma ni idowo to 8 million naira lati kuro nbi ta wa yi so a n toro nitori olohun nitori alao pe ke ran wa lowo ke dakun ke gbo ipe wa lati wa so moshalashi wa the moshalashi igbalode those who have the means let them help us so that we will be able to complete this edifice so that we will even be able to show this is Ipara Central Mosque compared with the churches around us that started around the same time.